taken over by the state government in 1974. There was an agreement between the government and the school proprietors then. Each have their own part to play in the running of the schools. And let me briefly read part of those agreements. That the school shall be a grant-aided school and shall remain so. Government only support in the staffing, that is administration, and payment, not in overall management. The school builds structures, renovate, manage non-governmental staff, manage their body programs, and so on, not the government. 2, that the name of the school shall not be changed and shall maintain the name given to it by the mission controlling the schools. 3, the body controlling the mission school is reserved the right to choose the school head, that is the principal. Of a truth, till today, Kwara Baptist Conference and most of other denominations that own schools still have the right to choose their head, and they have been doing so. The controlling body remains the proprietor of the school, and so policies, dress code, and code of conduct is designed by the proprietor of the mission school in accordance with their belief system. We want to inform the general public that whatever happens in our schools on hijab issue should be located and be blamed on the Kwara State government, especially the state governor, Governor Abraman at Rasak. For those that went to Oyun Baptist High School to foment trouble on the issue of hijab, that their aim and mission will fail. The Kwara State Christian body will resist their move, even with the last ounce of our blood. We therefore demand that the hoodlums be fished out and appropriate actions taken on them. Let me warn that nobody has monopoly of violence. Nonsense begets nonsense. Our patience have been taken to a far limit. Yes. Our mission schools are legacies handed over to us by our fathers. Nothing, I mean nothing, we change our stand. To be forewarned is to be forearmed. We challenge the state governor to be man enough to fulfill his promise of the return of our schools. Memorandum of understanding on returning these schools to proprietors have been submitted to the state governor since June last year. But up till now, nothing has been heard about that memorandum of understanding submitted to them. It is rather unfortunate. Just on Wednesday, 2nd February 2022, some hoodlums came all the way from Oyun local government area to the government house in Ilorin to threaten fire and brimstone if the use of hijab is not allowed to be used at Oyun Baptist High School, Ijagbo. And they were so audacious to carry out their threat without let or hindrance in a state where we have a city government. No doubt, the present governor in Kwara State is pro-Muslim, and it appears that he is using the political power, the state power, to the advantage of one religion above others. Yes. All of us in Kwara State voted them into power. The Christian, the Muslim, the Afro, we all voted them in, and they should always respect that. We implore the state government to, as a matter of urgency, return our schools back to us. Yes. Christians are bona fide citizens of this state. We are not second-class citizens. Not right. We hold the state together. Yes. Therefore, we have the right to own our schools and run them according to our dictates. If the governor refuses that, we will use all constitutional means to get back our schools. Yes, sir. Thank you very much. God bless you. Yes, sir. All right. Question, Ali? I have a question. Okay, I will follow up. Question? Well, in the second paragraph of this text, okay, having fulfilled all the state government requirements, what are those requirements that you have fulfilled? The requirement is this: when we approach the state government,
that they should return our schools to us. They asked us to go and write a memorandum of understanding. That was part of the requirement for returning these schools back to the proprietors. We wrote and we submitted this to the government. That has been done since last year, around June 2021. But up till now, we have not heard anything about that. And all effort to seek the audience of the governor on that have been proven futile. So, from what happened yesterday, we learned that somebody died. Where did this come from? Well, left to us here, when we came here, the protest has been on since about 3 weeks ago. The Christians have been coming here, manning the gates, refusing to allow hijab inside our school. If they remove it, they are allowed to go in. We didn't have any problem with hijab. All we are saying is this is a mission school and we have beliefs and practices. So they were asked to remove it. So those guests, just about 7 of them refused. Though they were being sponsored by some elements from Ofa. So we stood here yesterday and we saw these Muslims chanting jihadi songs, coming with cutlass, coming with all kinds of weapons to attack us. We were inside the school premises. They stood outside the gate here. Unfortunately, we don't know. We were hearing gunshots. Myself and other members of the camp, we were inside. So we wouldn't know what actually happened regarding that death because I was not outside. But the gunshots, every other thing, were carried out outside the fence. Camp and all other Christians that were here were inside. So we don't know what transpired. How the issue of the death of that boy, if at all there was anything like, because we are unable to confirm that yet, because we have not seen any dead body. They are claiming that somebody died. We are yet to see anything. But if it happened, I think they are in the best position to give that explanation. So if I may ask you, sir, what does the hijab, do to the Christian body? Well, to the Christian body, we don't have any problem with hijab. In Ijagbo, for example, we have been coexisting for a very long time. In Ijagbo, we have. Kí ni a ní láti ṣe ní ìpínlẹ̀ Kwara láti fi wàhálà yìí ojú bó ṣe wà látọ̀dún tó ti ń lọ? Orúkọ mi ni àlùfáà Samuel Ọlánrewájú Àjàyí. Wàhálà ọ̀rọ̀ hijab tó ń lọ ní Kwara State bí ó bá máa dópin ohun tí ìjọba ní láti ṣe náà ni wípé nínú kí wọ́n dá àwọn iléèwé tó jẹ́ ti àwọn onígbàgbọ́ kí wọ́n dá padà fún wọn tàbí wípé ọ̀rọ̀ hijab tí wọ́n ń sọ yìí kí wọ́n yọ ọ́ kúrò. Kí wọ́n parẹ́ ní àwọn iléèwé tó jẹ́ ti àwọn ọmọlẹ́yìn Kristi. A ò fẹ́ kí ẹnikẹ́ni ó lo hijab. Bí ìjọba bá ti lè yọ ilé kúrò lélẹ̀ tó dàbí pé wọ́n lo agbára òṣèlú, agbára ìjọba láti pa ní dandan wípé wọ́n fẹ́ gba ẹ̀tọ́ wa, wọ́n fẹ́ tẹ ẹ̀tọ́ wa mọ́lẹ̀. So bí wọ́n bá ti lè yọ ọ̀rọ̀ hijab kúrò nínú àwọn iléèwé wa, ọ̀rọ̀ ẹ máa yanjú tàbí kí wọ́n dá ilé ìwé wa padà fún wa. Eléyìí gan ló ń tá a ti sọ fún ìjọba láti inú oṣù kẹfà ọdún tó kọjá láti kọ àwọn ìwé tí wọ́n ní ká kọ a ti fi ṣọwọ́ sí wọn, wọ́n sì ti rí i. Láti ìgbà yẹn ni wọ́n ti ń tàn wá tí wọ́n fi ẹ̀tàn bá wa lò tán fi onídọ́là fún wa. So àwa wá dúró nídúró pé ohun tó jẹ́ ogún wa a ò ní gbé tọrọ. Kò síbi tí ayálégbé tètè ń di onílé mọ́nílé lọ́wọ́. A ní dress code. So a sì ní àṣà ìwọṣọ gbogbo àwọn ọmọ tí wọ́n wà nínú iléèwé pátá nígbà tá a máa gbà wọ́n ó ní àwọn ìwé tí wọ́n fi gbà wọ́n wọlé tí wọ́n lẹ́yìn tí wọ́n fọwọ́ sí tán gbogbo àwọn aṣọ tí wọ́n wọ̀ ní o ìhùwàsí wọn ní o gbogbo ẹ̀ ló wà nínú ìwé yìí. Òbí kọ̀ọ̀kan sì fọwọ́ sí ìsàlẹ̀ ìwé yẹn pé àwọn ó tẹ̀lé àṣà àti ìṣe iléèwé wa. So a fẹ́ kí ìjọba náà kí wọ́n bọ̀wọ̀ fún ohun tí a wí. Ṣé kí ni ọ̀rọ̀ ilé ẹjọ́, báwo ni ẹjọ́ ṣe rí sí ọ̀rọ̀ ilé ẹjọ́, kí ni wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí láti? Ní ọdún tó kọjá ọ̀rọ̀ ẹ ti wà nílé ẹjọ́. Ìfàtò ohun tí a gbé lọ ilé ẹjọ́ gan òun ni ọ̀rọ̀ pé kí wọ́n dá iléèwé wa padà fún wa. Ṣùgbọ́n nígbà tá a dé ilé ẹjọ́ ló di pé wọ́n fẹ́ yí ojú ọ̀rọ̀ yìí po ni wọ́n dá ẹjọ́ ní court of appeal. Ohun tí court of appeal kọ́kọ́ sọ ni pé kán máa lo hijab.
a wá gbé ẹjọ́ ẹ̀ kúrò ní court of appeal a wá lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ ìyẹn Supreme Court nígbà tá a dé Supreme Court dájọ́ wọ́n ní ká padà sórí ohun tí à ń ṣe bọ̀ látẹ̀yìn kó tó di pé ẹjọ́ délé ẹjọ́ rárá ìyẹn ni pé wọ́n ní ká ń tọ́pẹ̀ ní status quo pé ká maintain ẹ̀yẹn ni pé ohun tá à ń ṣe àṣà ìwọṣọ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó tó di pé ẹjọ́ délé ẹjọ́ rárá òun ni wọ́n ní ká padà sí ṣùgbọ́n ìjọba ń fi ẹ̀tàn bá wa lò wọ́n wá ń fún ọ̀rọ̀ tí ilé ẹjọ́ sọ ní ìtumọ̀ mìíràn léléyìí tí àwa tí a ní iléèwé tá ò gbà tá a sì ní gbà eléyìí ló mú wàhálà wá ní ìpínlẹ̀ Kwara. lákòótán sà ẹ sọ pé báwo ṣe jẹ́ ẹ lè handle àwọn òṣìṣẹ́ tán bá dálẹ́wé padà fún yín. lágbára Ọlọ́run kó tó di pé ìjọba gbé ìgbésẹ̀ láti yá iléèwé wa lò láti yá a lò kó tó àwa fúnra náà là ń bójútó tí ó rẹ̀ yíwọ́ tẹ́ bá sì tún wo lóyún náà rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ Ọlọ́run tí wọ́n ní àwọn iléèwé aládàáni káàkiri tá a sì ń mánéjì ẹ̀ tá à ń bójútó in fact tó dáa ju ọ̀pọ̀lọpọ̀ eléyìí tó jẹ́ ti ìjọba lọ so tí wọ́n bá dá iléèwé wa padà fún wa a gbàgbọ́ pé a ó bójútó dáadáa yóò sì tó dáa sí ju ti àtẹ̀yìnwá lọ. Yes sir, ìbéèrè tèmi ni wípé ṣé ìjọba ló ń pinnu aṣọ uniform tí àwọn ọmọ ń wọ̀ lọ iléèwé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni tàbí àwọn olùdásílẹ̀ iléèwé. láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwọn olùdásílẹ̀ iléèwé àwọn ni wọ́n ń pinnu irú aṣọ tí àwọn ọmọ iléèwé ó máa lò. tẹ́ ẹ bá lọ sí àwọn iléèwé tó jẹ́ ti mùsùlùmí náà ẹ rí wípé aṣọ wọn tí wọ́n ń lò wọ́n ti nírú aṣọ tí wọ́n ń lò àwọn náà dẹ̀ ni wọ́n ń pinnu ẹ̀. so ní gbogbo iléèwé tó jẹ́ ti kírísítẹ́nì náà bó ṣe rí nù látẹ̀yìnwá kó tó di ọdún tó kọjá tí ìjọba gbé àwọn àṣẹ tó dàbí lílo agbára ìjọba fún ẹ̀sẹ̀ kan láti gbé ẹ̀sẹ̀ kan lé gbogbo ẹ̀sẹ̀ tó kù lórí ní ìpínlẹ̀ Kwara. ṣé ìkẹtẹ́ yìí ń sọ ni ìjọba ló instigate àwọn yẹn láti wá ni àbí àwọn náà wá láti ọwọ́ ara wọn. bẹ́ẹ̀ ṣe rí ohun tí ó mú ọ̀rọ̀ yìí wáyé a lè sọ pé ìjọba ni agbátẹrù ẹ̀ torí pé ohun tí wọ́n pè ní sákúlà tí ìjọba pín tí wọ́n pín ránṣẹ́ sí àwọn ènìyàn ìfáàtà ń pè fáwọn òbí míì wọ́n pín sáwọn iléèwé sákúlà yìí lohun tí ó ń dá wàhálà lẹ̀ iléèwé Oyun Baptist High School ọdún yìí ló pé 50 ọdún tí àgbọ́rú ìjà rí kò ṣẹlẹ̀ rí ní Ijagbo àti ń gbégbé ayé àlàáfíà so ìgbésẹ̀ tí ìjọba gbé òun ló ń dá wàhálà lẹ̀ ní ìpínlẹ̀ Kwara. kí ló wà nínú sákúlà yẹn sákúlà tẹ̀lé àwọn náà pé sákúlà yẹn dẹ̀ kí ni ó wà nínú sákúlà yẹn. wọ́n pé sákúlà yẹn ní àárín oṣù kẹta sí oṣù kẹrin lọ́dún tó kọjá lẹ́tà méjì ló jáde àkọ́kọ́ jáde ní oṣù kẹta èkejì jáde nínú oṣù kẹrin ohun tó sì wà nínú sákúlà yẹn ni pé wọ́n ní gbogbo ilé ìwé ìjọba pátápátá àwọn sọ pé kí àwọn ọmọ obìnrin tó bá fẹ́ kí wọ́n máa lo ìjáàbù tá a pè ní ìbòrí ní gbogbo ilé ìwé yìí ṣùgbọ́n ohun tí ìjọba kùnà láti rántí ni pé ilé ìwé tí ń bẹ ní Kwara pín sí ìpele mẹ́ta a ní ilé ìwé ìjọba a ní ilé ìwé aládàáni a wá ní ilé ìwé tí ìjọba ń ṣe ìrànlọ́wọ́ fún ìyẹn ni àwọn grant aided schools léléyìí tí Oyun Baptist High School tó jẹ́ ọ̀kan nínú wọn. so lẹ́yìn ìgbà sákúlà yẹn ni gbogbo ọlọ́rọ̀ ogun ìjà tó ń ṣẹlẹ̀ yìí ṣe tù. bẹ́ẹ̀ ni tẹ́ bá ní ọdún tó kọjá ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ nílọrin kó tó di pé wọ́n tún padà wá ń pín sákúlà so ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ nílọrin kò sí nǹkan míì tó ń dá wàhálà lẹ̀ láàrin wa láwùjọ wa ìjọba ni gbogbo tó bá lè ṣẹlẹ̀ àti àwọn gbogbo tẹ́ ẹ bá rí tó bá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ pẹ̀lú ọ̀rọ̀ ìjáàbù ìjọba òun ló fà á o. ǹjẹ́ ó ní ẹni aṣọ a particular attire tí iléèwé impose tó jẹ́ ti Kristẹni tí iléèwé impose lórí gbogbo ọmọ iléèwé. bí àwa ti mọ̀ tipẹ́tipẹ́ ni wọ́n ti ń lo bẹ̀rẹ́ẹ̀tì láwọn iléèwé bẹ̀rẹ́ẹ̀tì àti mùsùlùmí àti kírísítẹ́nì ní ń lò ó kìí ṣe bẹ̀rẹ́ẹ̀tì í ṣe ohun èlò kírísítẹ́nì gbogbo obìnrin pátápátá ló ń lò ó so kò sí nǹkan kan tó jẹ́ ti ọmọlẹ́yìn Kristi tá a gbélé àwọn tí ìfọ ọmọlẹ́yìn Kristi lórí nínú àwọn iléèwé wa. wọ́n là ń kọ́ nílé ìwé tí a mọ̀ sí Western education kì í ṣe ẹ̀sìn. bẹ́ẹ̀ ni ohun tá à ń kọ́ níléèwé kì í sọ̀rọ̀ ẹ̀sìn kẹ́sìn ó dúró ní chọ́ọ̀chì kẹ́sìn ó dúró mọ́sálásí ọ̀rọ̀ ìjáàbù kì í sọ̀rọ̀ ẹ̀kọ́ kò sí tí ìjáàbù fẹ́ fi kún ẹ̀kọ́ kò fi nǹkan kan kún ìmọ̀
kò ní kọ́ mọ́ ó mọ̀wé sí kò sì ní kọ́ mọ́ ó yọ olódo so ìjáàbò ní ìkankan ṣe pẹ̀lú ẹ̀kọ́ eléyìí la fi ń pàrọwà sí ìjọba kí wọ́n yé dá wàhálà lẹ̀ ní ìpínlẹ̀ Kwara kí wọ́n yọ ọ̀rọ̀ ìjáàbò kúrò tàbí kí wọ́n dá iléèwé àwọn ọmọlẹ́yìn Kristi kí wọ́n dá padà sí wọn. Yes sir, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ pẹ̀lú táwọn ọmọ tó nípa àwọn fẹ́ wọ ìjáàbò tipátipá nílé ẹ̀kọ́ Oyun Baptist High School yìí kí ni àwọn principal àtàwọn olùmójútó ilé ẹ̀kọ́ yìí ṣe sí ọ̀rọ̀ yẹn? Ìgbésẹ̀ tá a gbé ni pé lákọ̀ọ́kọ́ bá a ti gbọ́rọ̀ yìí a pé chief imam tó jẹ́ olórí ẹlẹ́sìn mùsùlùmí nílùú Ìjàgbó a lọ bá wọn a jọ sọ lórí ọ̀rọ̀ yìí pé ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ kán jẹ́ káwọn bá ṣe paná ọ̀rọ̀ yìí a lọ bá àwọn tí wọ́n jẹ́ olóyè ìlú náà nílùú Ìjàgbó a fi ọ̀rọ̀ yìí tó wọn létí bàbá wa bàbá ọlọ́ra àwọn ni wọ́n ń sojú kábíyèsí oníjàgbó ti ìlú Ìjàgbó a lọ bá wọn náà àwọn náà sì gbé àwọn ìgbésẹ̀ tó dáa àwọn ìgbésẹ̀ tó tọ́ níbẹ̀rẹ̀ láti rí wípé ọ̀rọ̀ yìí kò dogun kò sì di wàhálà lẹ́yìn ìgbà yẹn ìjọba wọ́n ránṣẹ́ sí wa ká wá nílọrin a lọ sí Ìlọrin a meet minister for commissioner for education. níjọ́ wo nìyẹn yẹn bí ó ti lọ bí ọ̀sẹ̀ kejì báyìí ọ̀sẹ̀ tó kọjá la ṣe yẹn so a sì bá wọn sọ̀rọ̀ a sọ ń tá a fẹ́ fún wọn ṣùgbọ́n a rí i pé nǹkan kan náà làwọn ń tẹnu mọ́ ohun tíjọba ní kí wọ́n ó ṣe yìí nìkan náà ni wọ́n sà ń tẹnu mọ́ gbogbo ọ̀rọ̀ tá a wí pátápátá ó dàbí pé ẹ̀yìn gbá làyín gbàdó sí ṣùgbọ́n ohun tá a sọ kúrò mẹ́rin náà ni pé a ò fara mọ́ ìjáàbù náà léèwé wa nígbà tá a délé tí ìjọba ó gbé àtẹ̀jáde tá a rí nǹkan mìíràn sọ lọ́hùn nǹkan mìíràn tó ń gbọ́ tí wọ́n tó ń wí irọ́ ni wọ́n pa fáráàlú. kí ni ẹ̀yin àti chief imam ẹjọ́ sọ kí lẹ́yìn jọ conclude sí? wẹ́ ohun tí chief imam táwọn náà sọ opinion tiwọn ni wípé níwọ̀nba ìgbà tí ẹjọ́ sì wà nílé ẹjọ́ pé ìbá dáa kí ìjọba náà ohun tí wọ́n bá bọ̀ nílé ẹjọ́ òun ni kí wọ́n ó tẹ̀lé so ohun tí chief imam náà sọ nìyẹn pé ohun tí wọ́n bá bọ̀ nílé ẹjọ́ òun ni kí wọ́n ó tẹ̀lé. ìyẹn chief imam Ìjàgbó. ìyẹn chief imam Ìjàgbó. ọ̀tá náà ẹjọ́ bá mi dárúkọ yín káwọn ìfìmọ̀ tó ń sọ̀rọ̀ látàárọ̀. lẹ́ẹ̀kan sí orúkọ mi ní àlùfáà Samuel Ọlánrewájú Àjàyí tó jẹ́ can chairman Ìjàgbó chapter. ẹ ṣeun gan. ẹ ṣeun. God bless you, Daddy. You are blessed. All right. Very sir. Good day. My name is. Ẹ sọ̀rọ̀ sókè sir. My name is. Yorùbá sir. Okay, Yorùbá. BBC News Yorùbá lè ń bá sọ̀rọ̀. Orúkọ mi ni Ajíbọ́lá Abdulwahid Yusuf. Ọ̀kan lára àwọn òbí ọmọlé ẹ̀kọ́ Oyun Baptist High School tó wà ní Ijagbo. Mo fẹ́ kẹ́ bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀rọ̀ títí ọ̀rọ̀ oníjàb tó ṣẹlẹ̀ ní Oyun Baptist High School ṣe bẹ̀rẹ̀. Ẹ ṣé ní bí ọ̀sẹ̀ mẹ́ta sísìn pàápàá jùlọ ní ọjọ́ kejìdínlógún oṣù kínní ọdún tá a lò parí ní àwọn ọmọ mi délé tí wọ́n ń sọ̀rọ̀ wípé àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ nípa pé òun ò jẹ́ káwọn ó lo hijab gbà tó dọjọ́ kọkàndínlógún on 19th January àwọn parents kan àwọn náà lọ pẹ̀lú àwọn ọmọ wọn sí OBHS tí wọ́n jẹ́ káwọn ọmọ wọn wọlé gbà tó di ogúnjọ́ that is jọ́ kẹtajọ́ tí àwọn ọmọ mi sọ fún mi níjọ́ Wednesday èmi gangan gbé àwọn ọmọ mi lọ school ní OBHS láti wádìí kí ló ń ṣẹlẹ̀ tí wọn ò fi jẹ́ káwọn ọmọ mi wọlé fún ẹ̀kọ́ wọn gbàtà máa débẹ̀ àwọn òbí kan náà tó dé tó ṣe wípé olúkálùkù wá lọ́tọ̀ èmi ni mo kọ́ débẹ̀ mo sì débẹ̀ bíi around 7 o'clock ní ọjọ́ Wednesday 20th aláfẹ́rí principal láti béèrè lọ́wọ́ ẹ̀ kí ló fà á tí àwọn ọmọ wa ò fi lè wọlé pẹ̀lú hijab lẹ́yìn ìgbà tó ṣe wípé ìjọba Kwara ó ti sọ̀rọ̀ lórí wípé gbogbo ọmọ tó bá fẹ́ lo hijab tó bá jọmọ mùsùlùmí tó mọ̀ọ́mọ̀ fẹ́ lo ìgbàláyè wà fún pé ẹnìkankan ò sì gbọ́dọ̀ lérú ọmọ bẹ́ẹ̀ nínú iléèwé tó jẹ́ iléèwé tìjọba pẹ̀lú báyìí tá dọ́dọ̀ principal iléèwé náà wọ́n Mr. Lambert Sunday Lambert
níta rí ni wípé principal sọ fún mi wípé ò lè bá wa sọ̀rọ̀ pẹ̀lú àwọn òbí tán náà tó dé pé ò lè bá wa sọ̀rọ̀ pé àwọn tó máa bá wa sọ̀rọ̀ fẹ́ dé kò pẹ́ náà lárí tí àwọn kan kó mọ́tò wọlé àsìkò náà la tún rí pé àwọn ọlọ́pàá náà wọlé àmọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ ìgbà tó yá ló bá ní ìgbà tó àtẹ́ǹdì sáwọn staff ẹ̀ àtàwọn students ẹ̀tàn ní Mr. Lambert bá ní ká máa bọ̀ àtàwa àti àwọn missionaries tó wọlé àtàwọn ọlọ́pàá wọ́n sàkó wa a bá dé hall kan wọ́n ní ká jókòó alẹ́ àlejòkòó wípé principal afẹ́ rí ó sì ti lé òun ò lè bá wa sọ̀rọ̀ so kí wọ́n jẹ́ ká máa lọ nínú àná ọlọ́run DPO Ijagbo fáwọn ọlọ́pàá tó lead àwọn ikọ̀ rẹ̀ wá òun ló bẹ̀ wá pé kásà jókòó a nínú òkú sí nǹkan tá a fẹ́ jókòó sí principal la bá sọ̀rọ̀ àmọ́ missionaries rí àdẹ kó ọmọ fún missionary ìjọba la kọ́ ọmọ fún through the principal ṣùgbọ́n tó dẹ̀ tí lóun lè bá wa sọ̀rọ̀ sọ àwa náà láti máa lọ wọ́n ṣàbẹ̀ wá títí pé káàtì ẹ̀gbọ́n tí wọ́n fẹ́ sọ ok a bá jókòó wọ́n bá bi wá pé a ní nǹkan kan principal náà ló sọ̀rọ̀ ok pé kí la bá wá ń ta bá wá ní wípé àwọn ọmọ wa tí ẹjọ́ ọmọ mùsùlùmí tí wọ́n sọ wípé àwọn ń fẹ́ lo ìjáàbù gẹ́gẹ́ bí ìjọba ṣe gbà wọ́n láàyè pé kí ló dé tí wọ́n fi jẹ́ kí wọ́n wọlé a sì mú ẹ̀dà ìwé sákúlà tí ìjọba Kwara State tó ṣe wípé ọmọ mùsùlùmí tó bá fẹ́ lo hijab ó lẹ́tọ̀ọ́ àti lò ó amúdání a fi sákúlà yìí hàn wọ́n gbà á wọ́n sì kà á sí etí gbogbo àwa tá a wà nínú gbọ̀ngàn náà hall yẹn kódà ẹ̀dà eléyìí ni èyí tí ìjọba ṣe wípé dédé báwọn ṣe fẹ́ kí ìjáàbò orí lára ọmọ obìnrin nínú skul ó ní ìwé eléyìí so gbà tí wọ́n kà á tí wọ́n wò tán àwa jáde àdarí lọ sílé látìgbà yẹn títí di ọjọ́ ìjẹta wọn jẹ́ kàn mọ́ wa wọ iléèwé náà mọ́ mùsùlùmí tó bá lo hijab lójoojúmọ́ láàárọ̀ kó tó di pé àwọn ọmọdé léèwé ní gbogbo àwọn olùdarí ẹ̀sìn Baptist ni wọ́n ti lọ péjọ sí ẹnu ọ̀nà Oyun Baptist High School tí wọ́n máa dá àwọn ọmọ wa padà lójoojúmọ́ ní ọjọ́ Monday ní ọjọ́ Àlàmísì ọjọ́ kẹrin ní ọjọ́ Wednesday ọjọ́ kọkànlélógún oṣù kínní ọdún àwa òbí dìde a lọ Ministry of Education láti lọ complain a sì register complain wa pẹ̀lú lẹ́tà sí commissioner àti Teaching Service Commission jọ́ kejì níjọ́ Friday tí ń ṣe 24 I mean tí ń ṣe 21st January Chairman Teaching Service Commission ó invite all the principals of the affected schools àwọn principal tí wọ́n wà láwọn iléèwé àwọn Kristẹni tí wọ́n gbà kàn mọ́ wá ó lo hijab wọ́n tó bí school bí méje Chairman Tescom pè wọ́n pẹ̀lú àwọn vice principals school yẹn tó bá jẹ́ mùsùlùmí gbogbo wa jọ pàdé ní ọ̀dọ̀ ní Teaching Service Commission tí gbogbo àwọn èèyàn lókọlókọ nínú ìjọba lábala ẹ̀kọ́ tánà péjọ fún ìpàdé yẹn níbẹ̀ ni wọ́n ti sọ fún Chairman Teaching Service Commission òun ló darí ìjókòó níbẹ̀ ni wọ́n ti sọ fún gbogbo àwọn principals wípé ẹ̀dàwé yìí níjọba sọ pé gbogbo ọmọ tó bá fẹ́ lo ìjáàbù tó wù gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ tí wọ́n sì fàlà sí ní pé ọmọ tó bá wù tó fẹ́ lò kí wọ́n fi lẹ́lẹ̀ kó lò kí wọ́n má dá láàmú bákan náà ọmọ tó bá lo beret kí wọ́n fi lẹ́lẹ̀ kó lò gba ẹ̀kọ́ ṣùgbọ́n gbàtà kúrò ń bẹ̀ níjọ́ yẹn tá a darí padà sílé lọ́jọ́ kejì ní ọjọ́ Monday tó tẹ̀lé that is on 24th January ọjọ́ kẹrìnlélógún tó ń jẹjọ́ Monday níta tó máa rí ni pé káàgó mẹ́jọ tó lù wọ́n tún ti lé àwọn ọmọ wa. Allah
àbọ̀ kó tó lù kó tó ti lé àwọn ọmọ wa kúrò ní ilé ìwé láàárọ̀ ọjọ́ Monday ọjọ́ náà lójú ẹsẹ̀ náà la gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tá a pè commissioner nílọrin commissioner for education láti sọ fún wọn wípé wọ́n tún ti lé àwọn ọmọ wa níjọ́ Monday yẹn ń tá máa rí wọn wípé commissioner gẹ́gẹ́ fúnra rẹ̀ wọ́n wá pè wá padà wípé ká mọ̀ bọ̀ wá sí Ìlọrin láti bá wọn ní ìpàdé papọ̀ alọ ìjọba máa débẹ̀ abá àwọn olùdarí ẹ̀sìn Baptist Ijagbo àwọn missionaries abá wọn náà ní ọ̀dọ̀ commissioner abá wọn lọ́dọ̀ commissioner tí gbogbo wa jọ ṣèpàdé papọ̀ pẹ̀lú commissioner ní ọjọ́ Monday tí commissioner sọ náà ni wípé ìfẹsẹ̀lé ìjọba tí ìjọba sọ ní pé oríire náà sì níjọba wà nígbà pé kúrò lọ́dọ̀ commissioner níjọ́ Monday ọjọ́ 24 oṣù kìíníta ọdí Tuesday ọmọ wa tún lọ school wọ́n tún lé wọn so bí ẹ ṣe tún lé wọn àwa gẹ́gẹ́ wá kó àwọn ọmọ wa lọ Ìlọrin jọ yẹn níjọ́ Tuesday jọ́ kejì tí a ní meeting pẹ̀lú commissioner láti lọ tó fi hàn commissioner wípé wọ́n tún ti lé àwọn ọmọ wa ṣùgbọ́n tó dijọ́ ọjọ́ Thursday tó tẹ̀lé commissioner gẹ́gẹ́ wá Oyun Baptist High School láti wá wo kí ni ṣẹlẹ̀ ó sì bá àwọn ọmọ wa níta tí wọn ò jẹ́ kí wọ́n wọlé commissioner bá wọn sọ̀rọ̀ ó ní kí wọ́n máa lọlé ó sì pè wá lórí aago wípé òun ti rá àwọn ọmọ wa òun sì ti ní kí wọ́n dákun kí wọ́n máa lọlé òun máa bá àwa òbí sọ̀rọ̀ lòun fi wá pè wá ó ní ká ní sùúrù ká dákun wípé a gbọ́ èsì ìjọba ọ̀sẹ̀ gbèsè lórí ẹ̀ látijọ́ yẹn a ní sùúrù títí kò sí nǹkan kan tó tún wá fi bí ọ̀sẹ̀ tó tẹ̀lé ọ̀sẹ̀ yìí tá a wà nù rẹ̀ yìí tá a rí gbèsè kankan látọ̀dọ̀ ìjọba tí ọmọ wa sì lọ skul fún odidi ọ̀sẹ̀ mẹ́ta wọn ò jẹ́ kán ọmọ wa wọlé wọn ò rẹ́ kọ́kọ́ àwọn ọmọ yòókù dẹ̀ wọlé àwa tún kó àwọn ọmọ wa ní ọjọ́ kejì oṣù kejì oṣù táwa yìí nínú ọdún yìí ìyẹn a kó àwọn ọmọ wa tí wọ́n jẹ́ kí wọ́n wọlé yẹn a kó wọn padà lọ sọ́dọ̀ commissioner láti fẹ̀hónú wa hàn láti jẹ́ kí gbogbo ayé orí tó ń lọ nínú Ministry of Education ní TESCOM a lọ Government House a dẹ̀ lọ sí ààfin ọba Ìlọrin láti lọ fẹ̀hónú wa hàn pẹ̀lú àwọn ọmọ wa tí wọ́n lo hijab tí wọ́n jẹ́ kí wọ́n wọnú school ní Oyun Baptist High School so bá a ṣe darí wálé nìyẹn a sì dé a wọnú Ijagbo pẹ̀lú àwọn ọmọ bẹ́ẹ̀ bá a ṣe ń bọ̀ láti lọ inú ìgboro Ijagbo la darí sí láti jẹ́ káwọn aráàlú mọ kí ló ń lọ a sì darí sílé wa gbàtọ́ dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì ìyẹn níjọ́ Àlàmísì gbogbo àwọn òbí láti gbé rálì yẹn rálì ta bá a ṣe ń bọ̀ láti Ìlọrin níjọ́ Wednesday ta darí wọ̀ Ijagbo a sọ̀kalẹ̀ níwájú Coca-Cola Ijagbo ní ọjà Ijagbo Orísunbárì ibẹ̀ láti sọ tá a ti bẹ̀rẹ̀ sí rálì tá a fi wá jáde ní tadé níbí sọ a sì padà sí olúkálùkù padà sí ilé rẹ̀ láàárọ̀ ọjọ́ kejì ní gbogbo àwọn òbí láti ìlú Ijagbo àtàwọn òbí tí wọ́n lọ́mọ ń bẹ̀ láti ìlú mi náà pẹ̀lú àwọn òbí tó lọ́mọ lọ́fà gbogbo wa náà a padà wá jáde láàárọ̀ ọjọ́ Àlàmísì láti jẹ́ pé àwa náà faramọ́ pé kọ́mọ kan wọlé láì jẹ́ pé kí àwọn ọmọ tiwa wọlé a lọ sẹ́nu géètì OBHS a sì dúró ń bẹ̀ bàtà máa débẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn tá à ń ti rí láti ìgbà tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ bí ọ̀sẹ̀ mẹ́ta pé láràárọ̀ ojoojúmọ́ àwọn missionaries wọn àwọn olùdarí ẹ̀sìn wọn wọ́n péjọ síbẹ̀ àwọn ọlọ́pàá àwọn civil defence àwọn gbogbo wọn wá péjọ sẹ́nu gate so níjọ́ Àlàmísì tó kọjá yìí bá a ṣe bá wọn bẹ̀ náà nìyẹn a sì fẹ́ wọ́n nú wà hàn láì jà láì múgi láì mú kódà kò sẹ́ni tó mú igi ọwọ̀ kankan dání nínú gbogbo àwọn tó lọ so ibẹ̀ láwà títí tó fi ń lọ bí wákàtí kan àbọ̀ níta kan máa rí ni wípé a bá rí wípé àwọn tọ́ọ̀gì ń bọ̀ pẹ̀lú àdá ọ̀bẹ kùmọ̀ wọ́n sábẹ̀rẹ̀ sí àtàwọn àwọn ọlọ́pàá wà ń bẹ̀ àwọn civil defence wà ń bẹ̀ ó ṣe di wípé
wọ́n sọ bẹ̀rẹ̀ sí sá àwọn èèyàn wa nìyẹn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí sá àwọn èèyàn wa ládàá nìyẹn gẹ́rẹ́ tá a máa rí lẹ́yìn bẹ́ẹ̀ la kàn déédéé rí pé ìbọn jáde láti inú ọgbà OBHS tí ń bá àwọn èèyàn wa nínú ètò ọlọ́run ọmọ ìyá wa kan kú láti àtàrí rẹ̀ tí wọ́n yìn níbọn lórí Habibullah Idris ó kú síbẹ̀ níjọ́ yẹn fún àwọn bí èèyàn mẹ́wàá míì tí ìbọn bá lé oríṣiríṣi oríkèéríkèé ara wọn níjọ́ yẹn so bí a ṣe kúrò ń bẹ̀ ní tí wọ́n ṣe wá léṣe tí wọ́n yìn wá níbọn tí wọ́n pa nínú wa. So ìbéèrè tèmi ni pé before kí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ gbogbo àti ẹ fi ń lọ iléèwé tó ń dá ọmọ padà ṣé ẹ̀yin àtàwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùdarí ilé ẹ̀kọ́ yẹn ẹ jọ ní mítì kankan papọ̀? àjọ ní mítì papọ̀ síwájú ọjọ́ yẹn síwájú ọjọ́ Wednesday tí mo sọ wípé mo kó àwọn ọmọ tèmi lọ èmi pẹ̀lú wọn ọjọ́ ní mítì papọ̀ ọjọ́ Wednesday 3 weeks ago ni mo kó àwọn ọmọ mi lọ láti lọ béèrè pé kí ló dé tí wọ́n fi ń lé wọn tí wọ́n fi jẹ́ kí wọ́n wọlé pẹ̀lú hijab wọn before then síwájú ọjọ́ yẹn èmi pẹ̀lú wọn ní meeting. ọmọ mélòó ni títí ọmọ yín nílé ẹ̀kọ́ yẹn náà? àwọn ọmọ tèmi gangan àwọn ọmọ méjì ni wọ́n. ṣé ẹ̀yin nìkan lẹ dá lọ ni àbí àwọn òbí mi náà tẹ̀lé yín lọ? èmi kó àwọn ọmọ tèmi lọ níjọ́ Wednesday àwọn òbí kan ti wá tí mo gbọ́ níjọ́ yẹn níjọ́ Wednesday báwọn òbí kan wá níjọ́ Monday àwọn kan wá níjọ́ Tuesday àmọ́jọ́ Wednesday èmi kó àwọn ọmọ tèmi lọ níbẹ̀ náà ni mo ti rí táwọn òbí mi náà kọ́ ọmọ tí wọ́n wá àwọn ọmọ tí wọ́n dúró pẹ̀lú ọmọ tèmi níjọ́ yẹn wọ́n lọ ọmọ méjì péré ni tèmi bẹ̀. so kí lẹ́yìn rò pé ó lè jẹ́ solutions gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí báyìí? abala méjì ni mo wòye sí kó lè jẹ́ ọ̀nà àbáyọ. ọ̀nà àkọ́kọ́ ni wípé kíjọba ó ṣe ìgbésẹ̀ akin láti mú èròǹgbà wọn ṣẹ ní gbogbo iléèwé tó jẹ́ tiwọn wípé ọmọ tó bá fẹ́ lo hijab ìjọba ló ní kó pàṣẹ kó sì dúró ti àṣẹ rẹ̀ pẹ̀lú pé n tó ń wí yẹn kí gbogbo àwọn èèyàn ó tẹ̀lé. ìgbésẹ̀ àkọ́kọ́ nù. ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni wípé mo rọ ìjọba wọ́n ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ tó fi dòní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí tó fi di eléta dúró sí tí ń ṣẹlẹ̀ yìí kó tó wá tó má lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́ lọ́jọ́ iwájú ni mo fẹ́ sọ ẹlẹ́ẹ̀kejì wípé a rọ ìjọba pé kí wọ́n ṣègbésẹ̀ akin gbogbo àwọn iléèwé tó jẹ́ iléèwé táwọn ẹlẹ́sìn dá sílẹ̀ yálà ẹlẹ́sìn mùsùlùmí ni àbẹ́lẹ́sìn kìrìsìtẹ́nì tí wọ́n dá sílẹ̀ tíjọba ti gbà lọ́wọ́ wọn tó ṣe pé ìjọba ní ń san owó ní tọ́jú iléèwé ní sanwó àwọn òṣìṣẹ́ pẹ̀lú owó onírú aláta tí wọ́n ń gbà tíjọba ń gbà tí táǹpẹ̀ ní tax gbogbo irú àwọn iléèwé tó jẹ́ irú bẹ́ẹ̀ táwọn ẹlẹ́sìn dálẹ̀ kíjọba pa orúkọ wọn dà kó mọ̀ jẹ́ orúkọ ẹ̀sìn kankan mọ́ èyí ló lè má láfíà ọjọ́ iwájú wa àmọ́ táwọn kan bá ń sì ń dun iléèwé tíjọba ti gbà tí ń tọ́jú tí ń sanwó rẹ̀ náà kan máa ń tún dùn ún mọ́ ìjọba lọ́wọ́ páwọn làwọn ní tíjọba ń sì ń pàṣẹ tíjọba ń sọ pé òun ló ní tí wọ́n jẹ́ káṣẹ ìjọba ọ̀sẹ̀ tó fi wọ́n di wípé ẹ̀mí èèyàn ń bọ́lé lórí ó yẹ kí ìjọba ọ̀sẹ̀ gbèsè kí wọ́n parúkọ gbogbo léèwé dà sórúkọ tìjọba so kò ní jẹ́ sí pé ẹlẹ́sìn kan ló ní eléyìí ẹlẹ́sìn kan ló ní eléyìí ó jẹ́ ìmọ̀ràn méjì. ẹ ṣeun gan, ẹ ṣeun gan, adúpẹ́.